Rabbi tagamadao birahama Imamole adili ahamadana le badawi Imamole adili ahamadana le badawi Ya Rabbi tagamadao birahama Imamole adili ahamadana le badawi Imamole Alaika ya mahabubu koliba Abale emurane ahamadana le badawi Abale emurane ahamadana le badawi Hakim, sarata alladhina anyamta alayhim Gairil magdubi alayhim waladdallin Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ugulika wal khatim lima sabar ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله أقوى قدره وانفداره العظيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى Ini adini anati ile sumbawa Jama Olorun ni dailam Olorun bi abugata yi Olorun ko wa pelu ni ma ku to ya kan mi sallallahu alaihi wasallam Olorun ni wa idkuluna lil malaika ngba ta so fun malaika pe isjudu lil adam e fori kale fun adam iditi Olorun fi ni ki an malaika o fori kale fun anabi adam ati so ni ju ni a kon so lana Alors ne fasanja du bogo won won fori kale tori pe awon malaika la ya'suna Allah ma amarahum wa yaf'aluna ma yu'marun eni Olorun ni awon malaika won ita Olorun lenu won yi ko ti aigbo won yi sawi igbo Olorun illa iblisa iblisu oni kale ko tori ba e tori ba fono nítorí pé ibilisu kana min al-jin òun kìí se malaika kìí sì se èèyàn àjànú ni nínú ìtàn wọn ni bí ádámù ti jẹ baba ńlá àwọn èèyàn bẹ́ẹ̀ ni ibilisu náà jẹ baba ńlá àwọn àjànú wọn ti jọ lu ayé pẹ̀lú àwọn kan tọ́lọ́ pa àwọn ẹni tó sẹ́ òun kù pàtí ò sẹ́ni tí ó bá rìn Olorun pa ko pelu awon malaika kan ojo marin. Nu ti o je pe fori kale, awon malaika Olorun ki won fori kale ko kan ohun. Ti o ba fori kale, ko si nto kan Olorun pelu re. Tele na o Olorun wa ko fori kale fun Adam. Ta lo Adam julo tele nu ola. Awon malaika awon pelu eyan ni won jo nto wu ara won lodo Olorun. Malaika Olorun yin won pe Nwa ehu aburuku Olorun si yin awon eyan na wi pe inna ibadi laysa laka alim sultan Iwo shaytan o le ri eda mi mu to ba je eyan to jo me eyin mi to ba je eyan to je eyan temi Olorun o le ri parara lori re Sugbon shaytan ma pe lori sisi oko illa iblisu iblisu ti Quran pe laarin yi itumo re ni pe iblasu ẹni tó ti já kan pé ọlọrun ó kẹun orúkọ rẹ ti ń jẹun òun lóru ẹni tó ti já kan nù ìkẹ ọlọrun jẹ ìbílísù bó fẹ́ se dáadáa kò ní rí se bí ò fẹ́ se dáadáa kò ní se dáadáa torí pé orúkọ tí yẹn bá jẹ àwọn ròyìn kéèyàn sọ orúkọ tí yóò bá jẹ kó se pẹ̀lẹ́pẹ̀lẹ́ ńjọ kan nabi muhammad wa nulẹ sallallahu alayhi wa sallam ó palẹ̀kùn ló gáàrú lẹ̀kùn ìyàwó rẹ̀ aisha bí tí ń bọ̀ abáyé ló sílẹ̀kùn ó wá bá omi lójú anabi muhammad sallallahu alayhi wa sallam ó sì rí tó gbé hussein tó wà á mọ́yà aisha wá sáré palẹ̀kùn ó padà
ngba to pe anabi tinujunu sallallahu alaihi wasallam e won soro wa ni ah Aisha wa ni ah mo ri yin pelu se sikale kan o si wa deru ba mi eh anabi ni o ri pelu se siun sori omo omo mi to ri mo wa maya o tin je Hussein malaika jibril bi se wa ba mi ni sin sin o ni wo pa omo na ni ko de ipo ebi tin wo pa sin lo bu fu wa ku bu so si mi lowo yi ibi tin wo pa omo na tin wo yan je si ipo ebe ni ngba ti won wa pa Saidina Hussein alayhi salatu wassalam abi radiyallahu ta'ala anhu ngba ti won pa ilu ti won pa si ni Iraq nje Karbala Karbala ni won pa si do ni Karbala na nje o pa o ko re da awon afa wa ni won pa iru eyan ba nsi be hun tori pe ngba ti won pa gba ti won pa Saidina Hussein won le kafiri ti e ba lo hunu quliyatul awliya bi jami karamatil awliya won le ka won fe pa won mu ida won lawo bi ori re won sakiri laise won ti wa le orun ti pa tele tan ba le fa to ba re eleyi yo ko ti re mi wo fe sin mi o won na mo bua won o sin mi elu mi o tu continue ma le lo nikan eyan bi meje sin le o ngbe wa gbe o wa re nikan en ton gbe mi lo san pariwo o ngbe dapo egun mi lumi e dapo en ton wa sari jade wa gbo mi lo said down say wa de be o sun mo bayi o ni so ri agbewo mi fi imahu kana lil aska hanani sama sori o dabi esu ojo ni omi to wa nu agbewo mi la tazuk minu qatratan e ki ka bayi ko ni kan si o lenu nbe ara wa ni said na Hussein nsa won saka ni allahumma amiti wa atasha eleyi n pe dada ko fun mi hami ki lo fun mi pam loju si mo fara ma olohun o gbe loju gbe na ku o je wa ku gbe wa ko si o wa gbe omi seri o mi to lo ni bo Saidina Hussein o mu omi ntan o gbe si tun gbe o tun pa ru re o tun mu o gbe tun gbe ngba to mu ti omi de gba ya re ko si bi ti o mu omi si mo lo gbe pa to awa le baba na mu won ge ori re eje re wa dale eni kan wa nbe ti oju re fo o wa ninu awon ti won pa Saidina Hussein o wa ni ohun we ni ti wo nsan eni kan wa wo lu o le gan ninu wo san olorun fun ni wo san oju bo ti wo lu na ni okunrin yi ẹni tí ó wọ ọsàn ó ní sóhun ọlẹ́bẹ̀ẹ́ ni bóò ló jẹ́ tí ó ń sàn à ó máa ń pọ̀ ojú gan kò máa ń pọ̀ ojú tèmi ó máa ń pọ̀ ojú gan sẹ́ à níbi owó ojú tèmi kọ́ ọjà kan nínú orí ọlọ́run pọ̀ lè gbádùn ọ́ níbẹ̀ẹ́ ni bí gbogbo ojú bá ń là láyé olójú tòun kò lè là wọ́n lè ṣe ó ní òun lòún di Hussein mú tí wọ́n fi rórí rẹ̀ gé o lẹ́jẹ̀ rẹ̀ wá sàn lẹ́hìn wá fẹsẹ̀ gbó ẹ̀jẹ̀ náà báyìí ńgbà tó ń wá wọlé tó ń sùn ó lóun wá ara níbi anábì ní òṣìṣẹ́ báyìí fún mi ọmọ ọmọ mi ẹ̀jẹ̀ mi òṣìṣẹ́ báyìí ó láwọn níbi wá fọ ọkàn ẹ̀jẹ̀ tó ń fi ẹsẹ̀ ra hàn ó wá fi kan lójú wọn fi rí nàmọ́ ó ní ẹsọ ẹni tí ó la ojú náà ẹsọ ẹni náà ojú tá ànábì ni kò fọ ẹsẹ̀ dá ọlọ́run tó tó bẹ́ẹ̀ kó là sallallahu alayhi wa sallam ẹ tó jẹ́ ká sọ̀rọ̀ ẹni wípé ngba ti won wa ye o ko lu wo won je Karbala awa ni gan kini tuma Karbala won ni won ki ara fi gbeyin won ki bo ta koko nnu gbolo ni Karibu balau Karibu balau ker bau won ki bo ba ker bu bu bau to ko ka gore won gba mu balau bau wọ́n wá kí báwò tó ká gbogbóhùn àkọ́kọ́ wọ́n kí bọ̀hún ogun báwò tó bẹ̀rẹ̀ gbóhùn ẹ̀kẹ́jì wọ́n jẹ́ Karbala Karibu ewu balawu amewo in tó kọ̀ ló ń jẹ́nu ló jẹ́ wọ́n lè parú èèyàn ńlá bá sínú òlú náà bẹ́ẹ̀ bá jókọ̀ òmùkọ̀ tí ó jẹ́ ilà iblis ọlọ́ni àfi ìbílísù nìkan àbà ó kọ̀ kò tẹ́ríba ṣètọ́nù kò tẹ́ríba fún anabi adam alayhi salatu wa salam o si ti lere tele yi pe ko si n to le sele laye o ni tẹriba fun naa.
فقلنا يا آدم إن هذا عدو لك ولزوجك فلا يخرجنكما من الجنة فتشقى. قلنا يا آدم إن هذا عدو لك ولزوجك فلا يخرجنكما من الجنة فتشقى. الله ني قلنا يا آدم نبغى توري باي awa pe anabi adamu alayhi salatu wa salam iwo adamu inna hada daju daju boya ko abanda ba ko inna hada daju daju eleyi eleyi yesu aduwul laka ota re wal zawjika ota yawo re ni o wala yukhrijannakuma min aljanna e ma gba fun ko le eyin mejeju kunu ogbadera fatashika ki wa adamu wa lori ibu se bi unti mbabo one one wa kulli kulna ya adamu inna hada dulaka wal zawjika fala yukhrijannakum min aljannati fatashiki ya lu e ko je kai meje jo ba sori ibu aso njo ni pe nti kewu fi ju gugu ede lo ti laruba fi ju gugu ede lo laye o le leyan pura won ko be lori meji won wa lo gbolohun plura eleyan meji second single awon o lo gbolohun na o wa lo gbolohun single ayo kan fala yukhrijannakum min aljanna ame aye fala yukhrijannakum min aljanna ki shaytanu ko ma le meji ko nu ogbadera fatashi ko ki wa adamu mo ba do lori ibu ko mo ba daran lana an so wi pe anabi muhammad sallallahu alaihi wasallam oni obirin oni obirin ngbati awon sahabi Muaz bin Jabal to rida kun fara re bale fun a dera le fun wa nabi sallallahu alaihi wasallam je ama fori kan le fun o ko sinta si fun o to poju n ore to si gba gugu aye ah arabi la kuntu amura shay'an an yasjuda li shay'in la amartu al mar'ata an tasjuda li zawjiha fa innahu la tuaddi haqqa rabbiha hatta tuaddi haqqa zawjiha walau hatta idha da'aha li nafsihi wa hiya ala ratabin lam tamna'u oni to ba se ko to kin pa kini kan lase ko mo fori ba le fun kini kan ni o be ni ba ni ko mo fori kan le foko re tori po bere o le mu nto lohun fe wa ko le si e to lohun ko lohun o gba afi to ba se to oko re titi fa to je pe koda to bere ba nbe lori apoti irobi tin robi lo to ko re ba lohun fe sunma e gbodo ko awon ya ni ha lana ibe ni la fa para si olorun ni iwo esu aiwo adamu ma je su le oja ninu ogbare ro fatashi ko ko ba do lori ibu ko lori ibu mo yawo re ese tolorun se be ko so pe ki wa ti yawo re mo ba sori ibu o wa ko ju sadama nikan ese to yo be le awon mi o wa di are won kan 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 sara solo enu yi to kan win na ni ha e so okunrin na ti yawo re o ma ro bi ti o wa lo fe sunmo ti we ru ba se ko ra bi we re se ko ra bi we re ba se e robinrin ti oyun re ba tobi ni e ri pe ki fa ni e yo ma ro bi ba gbe ni o mi egbe re gan o ni like e ko ni jo eyan ko ni jo aljannu obinrin ti oyun re tobi se ma fa ni ta lo fe sun meyun bi iwo okunrin ti to lara obinrin nla na bi fi han wa ki se ko ni oko okunrin gan wa ni o ya mo fe sun mo bayi tori pa anabi ni bi were so okunrin na nu ko da bi were ba nse e le ro okunrin ko si be e kan se haare e mo wa god dolon bi ko ju ori ibu ni kan so okunrin ti o ko so obinrin o na inna laka la tajua fiha wa la ta'ala wa annaka la tadhmu fiha wa la talha inna laka la tajua fiha wa la ta'ala wa innaka la tasma'u fiha wa la tadha olo ni sori yo adam anu tin simi fo so ma kuno gbadara to wa inna laka daju daju be fo no gbadara alla taju afia e bi o ni ponu aljanna wa la tahara be si ni o ni re o nu aljanna o ni ko si te lo nu aljanna ko si si textile
no aljanna asoto wala toro mi olorun mo wo wa ina kala tasma ofia ninu ogba dera ohun gbe ko ni gbe o wala tadaha to ba wa nu ogba dera orun ko ni pa o duhanu to tolorun ba gbe tolorun sa de fun anabi adam pe nu ogba dera nakala taju afia wala tara tori mo sanu re nu ogba dera pe tebi o ma pa o mo sanu re ko mo re o so on lo sanu ni abi bo gba dera ti rinu so lo sanu adam ni tori ile aye ni sin ba ti wa yi elomi awon afani aljanna mejiliwa aljannatu jannatani adunyawiya wa ukhrawiya aljanna tayin be aljannatal qiyamam be aljanna ye one olon sadun fa won ti osin wa amman wa man yamal mithqala dharatin khairan yara o je muslimini ki se muslimini en to ba sise ri ti se ri na ba ma ni bi wo riri omo na gun ya ni wo omo na gun yara yori o san le san re to ba je ka gbiri ni bi wo gbo yo wa janna yi ko da bi o ba poli ko da bi o ri yawo fe ko da bi o roko ko da bi o ro gbale o ti wa janna yi to ba dali kiyama ti man pa ro pe olodun keyin o ti e ku keyin o lo sin mi awala ipo to ba dali kiyama to olodun ba ju sinu ya kiyama o pe kai asal janna mo wa ti muslim ba gbogbo ile aye kole to tun ko si ori gbogbo ile se kole o ko sinu sama to ba dali kiyama to olodun ba ju sal janna o pe kai olodun ni wa ma bo mo se we n gbadun laye ni wa ti ma bo abi lati joy al jannatu ad-dunya jannatu lil kafir sijnun lil mu'min wa jannatu lil kafir dara bi fi bibelu sallallahu alayhi wa sallam ile aye bo ti wa je ogba dera fa won kan be lo je ina fa won kan alikiyamo bo se je ogba dera fa won kan be lo je ina fa won kan ama se si tolorun ka inu aljanna lo wa ki se wi pe olorun da se fun anabi adam oni إذا وقعت الواقعة ليس الوقعة كاذبة خافضة الرافعة إذا رجت الأرض رجا وبست الجبال بسا وكانت أبواب بثا وكنت أزواجا ثلاثة فأصحاب الميمنة مع أصحاب الميمنة وأصحاب المشأمة مع أصحاب المشأمة والسابقون سابقون أولئك المقربون في جنة النعيم سلة من الأولين وقليل من الآخرين على سرر مودونة متكئين عليها متقابلين يطوف الداعون عليها ولا ينسفون وفاكهة مما يتخيرون ولحم طير مما يستهون وحور عين كأمثال اللؤلؤ المكنون لا يسمعون فيها اللجوة ولا تعسيما إلا قيلا سلاما سلاما وأصحاب اليمين ما أصحاب اليمين في سدر معدود وطله ممدود وظل ممدود وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة into ma aljanna o ma lonu o da ko busun o wa ni se ri nu ogba dera kai awon ogede nbe nbe te ri we ri to so won ni keke adala yi ogba dera yi ogede ni keke wa nbe o wa faki ati mi mo esta won gbogbo eso laye ti en ba fe ni be nu ogba dera o wa ni o nje nbe nbe wala mi to iri mi mo esta won iru eran eye to ba wo lo je o lo mi nbe nbe yatufu alayhim wildan mukhalladun awon omo ti won ni ku lai lai ko si ni dagba si won mo be lomo ikeni lai lai won be nu ogba dera fun awon omo aljanna to ro kiri ka won bi akwabil pelu awon kobu wa barika awon ife mimma yini to kun keke fo mi to tutu ni ni ti mo yan lo feke se won yi pe ko si ohun gbe nu ogba dera nu bi sura ti wi ko si ebi nu ogba dera nu bi sura ti wi nibi o wa to ni zillu mamdud toli mamdudin wa zillu mamdudin wa mai maskubi wa fakatin kathira gogimbe nu ogbadera to lo jara ki wa lo ro dolon wi nibo mi oni innal abrara yashrabuna min kasi kana mizaju wa kafura
aina yashrabu biha ibadullahi yufajjirunaha tafjira yufuna bin nadri wa yakhafuna yawman kana sharruhu mustatira wa yut'imuna at'ama ala hubbi miskina wa yatima wa asira innama nut'imukum liwajhi llahi la nuridu minkum jazaa wa la shukura inna nakhafu min rabbina yawman abusa qamtarira فوقاهم الله شر ذلك اليوم ولقاهم نجرة وسرورا إن هذا فلقاهم نجرة وسرورا إن هذا كان لكم جزاء نعم وجزاء بما صبروا جنة وحريرا متكئين فيها على الأرائك لا يرون فيها شمسا ولا زمهريرا ودانية عليهم ظلالها وذللت كتوفها تذليلا ويطوف عليهم بكأس من fiddotin wa barika wa barika kanat qawarira qawarira min fiddotin qadarura taqdira wa iskauna fiya akasan kana mizaju wa zanjabila aina fiya tusama salsabila yatufu alayhi wildanu mukhalladuna idha ra'aytahu hasibtahu luluan manthura wa idha ra'ayta thamma ra'ayta na'ima wa mulkan kabira aliyahu thiyabu sundusin hudurin hudurum wasaburakum wa hullu asawira min fiddatin wasaqahum rabbuhum sharaban tahura inna hadha kana lakum jazaa wa kana sa'yukum mashkura to bara alkiyama olorun ko da sori joko omo aljanna wo rogbo kun ni omo aljanna woni be to ga to sife to gun eyin jarun pa nbe ko yibo ohun ato be rojo ma jarun pa ni sa nnu aljanna omi o ma seyo labe busun kaluku awon orisirisi omi merin nnu aljanna amekeke to se pe to ba ni won ba e won ru pa lulu ti won tan si ni diamond kon ba tan si diamond tin ba tan yin yin o ba ma aljanna ti ri o ka gugu e ewo wa ni ti inna laka la taju afia wa la taara ebi oni ko nnu aljanna be lo ni rin o wa inaka la taara la tasma afia wa la tadha ninu ogba dera oni oh ne laka la tasma ofia ogbe oni gbe onbe wala tadha orun osi ni pa on tin ka fokunrin bayi nisin oni wo re lori yawo re gbogbo ti wo merin bu ba ti si lowo re olori bu okunrin se gbon to pe adam baba wa fala yukhrijannakum min aljannati fatashqa in ka merin oni pe fun osora re o gbogbo okunrin ti o ba si ni nkan merin lori yawo re olori bu ni الطعام الاكل وشراب كمم والكسوة اسويو والسكن اتليغبي ابيتي ياو غبي اوكنري كي لو لو كي ياو رو ما سانو لي لوري بو اوكنري اولو لو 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 سانو لي ياو سانو نابي ياو رو سانو مي اوتا اولون اوكنري ولو ile oti pe nanu se yan ma gbe leti olomi ti o ni kaga ti o ni kan se yan o ni ku eyan ba mu me se yan ba ma gbe nu leti o ba ni mole se yan gba yi daada nu ile o pe nanu ejo ni ile nanu wo lo wa ile fun obirin idada si ni wo lo fun yawo re lo je oran yan ni wo lo ra so fun yawo re oran yan wo lo ra omi lowo omi ti e woro ma mu olorun wa le ma wo eyan okunrin fe gbo bi je ti bo ba wo lo lu jibiti agungun la bo ba wo lo jale agungun la bo ba ti gbonje ndele bayi so an po lu jibiti ni ogbonje dele bo ba ti gbe dele yawo re o je bi yawo re ba je bo lo ti runje to je olorun ni bi yawo bo lo ti runje to mu wale oko olorun o bi sori bukon so kon re o di ambe okunrin ti o ba wa so ma o bi pe okunrin melo ni se e file to dal kiyama okunrin to ni pati o se yen file to dal kiyama bọmọrin náà bá wá nípa awọ tọlọrun ni kò sí fọkọ rẹ tí ò bá ṣe ọkọ rẹ náà mọ wọ ní ojú dáríkì àmọ àmọ gbogbo ìyàwó tá ní ọlọmọjọ wọ náà àpá náà ọlọmọjọ wọ náà ó léwu púpọ kọrọ pé báyìí má kánà lè mọmínì wọlá mọmínà ìdá àkọdà láhùn wọrọ sùúrù àmọràn àyàkúnà láhùn mọlẹkẹyà tùmílẹ àmọrí tí ọlọrun bá sọ pé báyìí tánà bíbá ni báyìí sọlọ èyí díẹ̀ ẹ bá mú dájú inú tó wíwò nfẹ́ dájú olùyọ kàkà bùnì bọ́lá ti fẹ́ kọ́kùnrin ló sì fọ́kọ́ rẹ lẹ́gbọ́ bọ́lá ti fẹ́ kọ́kùnrin ló sì fọ́kọ́ rẹ fún ìyàwó rẹ lẹ́gbọ́ sọ ọlọ́run pínlẹ̀ àníṣe àbí òpínlẹ̀
baba ni olorun keyin o gba pupo obin lo gba pupo bi omi ba nbe le baba re fi gipa iwo mo lo kiri pe owo ta to kiri iya re lo ran se olo olo ori je won sa loni won o bi oko da ko si be so mo si yawo re se ni ile oko dun fo obirin ju ile obi lo abi o dun fo ju lo olorun ti da lo to mi ba to le oko lo ti o ba lo iwa re o su iya re na iwa iya re na o su tọ́bìnrin bá wá lọ ilé ọkọ kúrò bá ti pọ́sẹ̀ kan ló lò tí wọ́n bá kọra wọn ó bá dé sílé wọn ẹ̀wù tójú rẹ̀ òrì ẹ̀wù tójú ìyá rẹ̀ náà òrì dédé kóbìnrin tó lé ọkọ ọlọ́run ìwà rẹ̀ ti gbó obìnrin kì í sì fẹ́ràn obìnrin ọlọ́run dá wọn kan fẹ́ràn ara wọn tó bá ti di pé òun náà dépò pé a lè máa pè níyà kó lọ bí tí ó ti máa jẹ́yà bí ò bá lọ tó bá dúró lé bàbá rẹ̀ yóò sun àwọn náà sùn bọ́lá ti tó bìnrin bàbá rẹ ní ìwọ mo pèlẹ kan tó dá mi lóhùn ọ ní jẹun lónìí ọkọ rẹ tó bẹ kó sí bẹ bá àwọn sọnà òsánù obìnrin ẹ lọ máa jalè ẹyọ ọkùnrin kẹfún ìyàwó yín lóúnjẹ ẹ wà wọnà bá dálì kìí àrùn ìyàwó yín jẹun ọfẹ kó sá jẹun làwọn àmà kú bí ọtí lóúnjẹ ọkàn wa ẹ dákun sómìnrin ò mórí wọn ní gbọ́lọ́ tó bíbi èèyàn. Bó ṣe rí nù àmì àwa máa wú ọlọ́run tábà ni kíni ọlọ́run dá gbogbo nǹkan ní méjì ọlọ́run dọ́kùnrin ọdọ́bìnrin ọdẹwúrẹ́ ọdágùntàn ọdárẹ̀sì ọdẹwà ọdágbàdo ọdájúró ọdágbàdo ọdọ́kàbàbà ọdáìyàn ọdájànú ọdánàgbòrò ọdáoko ọdáisu ọdáẹ̀gẹ́ ọdẹwédú ọdẹẹkù síbẹ̀ ni ó ti dá owó galọ̀nù ní méjì tábà wá ní ebi kí ni ìdàkejì ebi lọ́dọ̀ àwọn èèyàn òǹgbẹ́ ni ọ̀dà náà ká sọ pé ayo òǹgbẹ́ńgọ́ omi àbí tábà wá ní ìgbádùn àti ìyanu ọkùnrin àtobìnrin bá a ṣe mú nǹkan lamọ̀ ọkùnrin obìnrin kò sí ìyanu méjèèjì àbí ọkùnrin obìnrin kò sí àánú méjèèjì àgbàdo ọkà bàbà kò sí àánú méjèèjì isu ẹ̀gẹ́ kò sí àánú méjèèjì ewédú ẹkù kò sí àánú méjèèjì àbí ìyá mbẹ́mbẹ́ ni nǹkan gbádùn méjèèjì tábà wá ní oúnjẹ tábà wá ní ebi ẹ ti mú ìyà kan ẹ sì mú ìgbádùn kan tábà wá ní oúnjẹ ebi oúnjẹ omi páwọ̀ yẹn ti mú un àmọ́ lọ́wọ́ kuran ò mú bẹ́ẹ̀ nínú aláka látàjú àfihà ọ ebi ò ní pọnú àlìjánná wà látàrá ọ sì ní rìn ìhòhò kí ni ìhòhò àti ebi ṣe fi gíná fi bára wọn ta kí ni fi bára wọn lọ wọn bára wọn lọ ju oúnjẹ àtomi lọ ìbára wọn lọ pẹ̀lú oúnjẹ àtomi ní ju oúnjẹ àtomi lọ ni wípé tí zulu bátínú ṣáàkìsì àlùjù zulu zọ́hìrì ṣáàkìsì àlùwọ́dìyù ìyẹpẹrẹ tí ń bẹ fún inú èèyàn tẹ́yìn bá ń bẹ báyìí ìyẹpẹrẹ tí inú èèyàn ó fi mọ̀ pé ẹni tó ní mi ìyẹpẹrẹ gan ọ̀ ní kó mọ̀ lóúnjẹ tó dáa jẹ síbẹ̀ ni àjẹkù àwọn èèyàn ní jẹ sẹ́ni kó jẹpẹrẹ wọn n tí awọ ara wa ó fi mọ̀ pé ayẹpẹrẹ pé ẹni tó ní mi ti ń lo mi ìyẹpẹrẹ púpọ̀ ọ̀ ní ká máa wọ àkísà zọ́hìrú wà báàtì hàn sí lọ́mọ àyá inú àti ta lọ́mọ àyá tẹ́bá ti rí téèyàn bá ń jẹ àjẹkù èèyàn ó yẹpẹrẹ nù inú olóòtú mọ̀ pé ẹni tí ń lò mí yẹpẹrẹ tẹ inú nù ìta èèyàn ní awọ ara èèyàn n tó bá ti mú awọ ara èèyàn tí n bá ti ń wọ àkísà awọ ó ti jẹ́rìí pé ẹni tí ń lò mí èèyàn yẹpẹrẹ ni lọ́lọ́run fi ní látàjú àfihà wà látàrá ebi ò ní pọnú àlìjánná ọ sì ní rí òhò ebi àti òhò ló bára wọn lọ níjọ kan ọkùnrin kan èèyàn wa ni a wá lọ lé december àrètí àárí àwọn àmì dáàdì mọ̀sí fàájì lálẹ́ ló bá dé àwé àti ẹ̀rí ọ lórí mi ẹ̀dá kan mọ́ dáńjàre àbúrò bá mi wàhálà wọn ti pọ̀jù sí àwọn pé christian ni wọn níbẹ̀ ni wàhálà èèyàn lọ bẹ èmi ni kaba àwọn ọmọ tí mo sàgbà wọn wá fún mi lọwọ èmi wo dúró orúkọ èmi mo wí èmi mo kún èmi mo pọgbẹ èmi mo ṣe gbogbo ẹ ìrún àìlà bá ń rí alásàdì bá ń rí mẹfà
awa danata awa fun mi ni ifun ati awo ore wa ta jojo ko wa ni o rejo olorun ro fun ayin si ki lo wa ka ko le lewi ni si bi wa ni ba se yen bu bo ba sa lesi ki lo to fe je lara eran o jenu o jeta so je gbe ni o ti je nkan mu o tun je nkan ata iwo lo tun ku a igbe lo ku ati orun to ku to fe je lo ba binu lo ba didi bo se rinu olone wa inaka la tasma ufiha o ala tadha to ba wa nu ogbadera kai o ngbe oni gbe onbe o ala tadha be lu ni pa onbe la ya rauna fiha shamsa wala zamharira alquran yo ma janna wa o ne ri gbogbo na jaja ojo run ko da wala mu wala zamharira o ne ri titutu ju pe a asiko oye mo ni ko da wala mu dede nta mo fi si osan ninu aljanna o se dede igba ta ki asba ta asko alfaja yun si igba to run ro ayo to pon dede nta mo so sanu gbojo ti ma ri ngba na o bo san ninu aljanna ti ri nu zillu mabdu o ro ni pe nkan bogi ni to ja ko to ro gbon nananana e oju eni kan o le ri bi bogi aljanna pin si ko sese di gba ba wo abe ga to ri bogi lo ba aljanna ti ri nu se wa ri ongbe atorun o na bara won lo ta ba ni orun atosipa ongbe atorun lu bara won lo ibara won lo ongbe ati orun o le wi pe igbona jaja inu o lo ongbe igbona jaja ita harul batin al atash asmau wa harul wa harul zahir adahu igbona jaja ta pe ah fọkara mi eyi ti tara gbona ba orun pa mi han ti fun ba wa se fọ kan ni ba fọ kan fun mi ti fun re gbona ah orun be gbe mi igbona jaja kun orun la ero mi mu igbona jaja ta orun ko orun pa yin olorun fi ni inna laka allata ju afiha ebi o le po ro wa dera o wa la taara o ne rin o o wa innaka la tazma'u fiha to ba wo gba dera orun gbo ni gbo wala tadaha pelu ni pao lebeun olo ni wa ya adam iskuna anta wa zawjuka aljanna wa kula minha haythu shi'tuma wala taqraba hadhihi ash-shajara fatakuna min az-zalimin fa waswasa lahuma ash-shaytan li yubdiya lahuma ma wuriya lahuma min sawatihima wa qala هل أدلكم على شجرة الخلد ومل وقال هل أدلكم ما نهاكم فقال ما نهاكما ربكما أن هذه أن تلك أن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين وقاسمهما إن لكما لمن الناصحين فلما ذاقا شجرة بدت لهما سوآتهما وتفقا يعصفان عليهما من ورق الجنة وَنَادَاهُمَا رَبُّهُمَا أَلَمْ أَنْهَكُمَا عَنْ تِلْكُمَا الشَّجَرَةِ وَأَقُلْ لَكُمَا إِنَّ الشَّيْطَانَ لَكُمْ عَدُوٌّ مُبِينٌ قَالُوا رَبَّنَا ظَلَمْنَا أَنْفُسَنَا وَإِنْ لَمْ تَغْفِرْ لَنَا وَتَرْحَمْنَا لَنَكُونَنَّ مِنَ الظَّالِمِينَ بولونتي نعم من الخاسرين بولونتي النبي آدم عليه الصلاة والسلام to so bolon to lon so fun anabi adam ni ninu sura kan to fi tuma gbogbo ite esu subhan ta wala ama balo subhanallahu alil azim le kan si gbogbo jama to lon to anabi sallallahu alaihi wasallam e ma binu gbogbo àwọn àǹfààní tí ń gbẹ́nu ramadana bá àti gba àwọn ọdún tó yẹ ká máa ṣe nínú ẹ̀ ni wọ́n ṣe àlàyé síbẹ̀ nígbà báwo ẹ̀rí pé ìwé náà ó tóbi dáadáa ọlọ́run kò lè fún ìrìnkẹ́ bá ṣàdúrà fún
baba ohun alhaji asikulaye ti olohun ko ola nabi ki o ba nke won o ni ba kan na won tun fe ka tun ma ba won sadura fun won o da aya to soju a ko te ba tun wa nu le Ọlọ́run sẹ́kẹ́ bàbá náà èyí tó wá gbẹ̀yìn òun ni òun fẹ́ kí n sàdé tí ìdí mú sẹ́ pàláì bàbá dára ni bàbá àsìkò láyé aa tọ́ orí tí aa ti ní ẹ̀ńdọ́ọ̀lẹ́ sọ̀túnmọ́ aa ti wọ́n àwùdá àtibáde hamza àsìkò láyé àtibáde hamza àsìkò láyé sọrí aláàjì táìtù sẹ́kọ̀ọ́ ìbò sí ní ẹ̀yọ́ ọmọ yọ́pọ̀ sí president lọ́jẹ́ ní ẹ̀wọ̀n alábàákà lọ́jẹ́ ìfìmọ̀ alábàákà lọ́jẹ́ padà yàká lọ́jẹ́ padà yàmú kù lọ́sẹ̀lá àmọ́sọ̀rọ̀ lọ́wọ́ wáyé ìrọ̀sẹ̀lá ẹ̀yọ́ obìnrin ọlọ́run lápútà ìdí alábàákà lọ́jẹ́ ìfẹ́sẹ̀ lójú ẹ̀ والحمد لله رب العالمين.